tí wọ́n gbé mi lé adúró kó fún fáwọn. Báwo ni ìbò fún sáwù? Àṣetò àbọ̀ ọ̀nà ẹ̀rí ìyàwó. Ìyàrá oṣù mọ́ ọ̀rẹ́ ọ̀rọ̀. Ìyàwó ti ní sí àbúrò ọmọdé lè ẹ̀ má kọ́sọ́ nípa ọmọ tó ń wọ̀. Ààrẹ òbọ́dí òbọ́dí ọ̀jágunlá bí. Ìyẹ̀wò mi lè fi náwó ìyá mi lè rí. Ẹ má gbọ́dọ̀ ẹ̀sìn ọ̀kan ọmọ mi tètè o. Ẹ ṣe mo dúpẹ́ dúpẹ́. Ìyá kẹ́rò àṣìṣe ọmọ ọ̀lẹ́ àbí o. Amọ̀lú awórí, tẹ̀lé ìlú òwòdè mú. Amọ̀lú awórí, tẹ̀lé ìlú òwòdè mú. Èyí tí ò mọ́kọ́ wá, àwọn òbí gé bẹ́ẹ̀. Amọ̀lú awórí. Oye ìlú òmòdè mú, ẹ̀gbọ́n bá lè lẹ́gẹ̀ àjàlá o. Ẹ̀gbọ́n bá lè lẹ́gẹ̀ àjàlá, ọmọbìnrin sí àjò ṣe, owó ọmọ nílé ìgbẹ̀rún ìlú. Ọmọ tí yá wá. Ọmọ tí yá kéré òmò dúpẹ́dúpẹ́ sọ́dọ̀. Ọmọ tí yá kéré òmò ẹ̀ṣọ́. Yá kéré òmò ẹ̀ṣọ́. Wọ́n sọ pé òmò òun ẹ̀rọ ńlá. Lẹ́bẹ̀ẹ́ ló bọ́ lè dájọ́ ńlẹ̀. Báwo ni Ruth? Ọmọ ìyá wa kéré òmò ẹ̀ṣọ́ Ruth. Ṣùgbọ́n lẹ́yìn ìyàwó akérò ẹ̀kún jó bọ́sẹ̀bẹ̀rẹ̀ òkúnnáwó. Bọ́mọ̀sẹ̀ bọ́sẹ̀bẹ̀rẹ̀ òkúnṣe bọ́sẹ̀bẹ̀rẹ̀ òjòjò. Àwọn ìyàwó ẹgbẹ́jà bàbá àwọn olówó alájà ìyàbọ̀ ọdẹ ṣe. Alájà ìyàbọ̀ ọdẹ òjòjò. Alájà ìyàbọ̀ ọdẹ náà wọ́n. Ayọ̀wá gbẹ́mí lèlè àdúrà gbogbo. Alájà, ọmọ mi náà ni, ìyá mi náà ni o. Ìyàbọ̀ lèlè mọ̀mọ́ náà ó wáyé. Ayọ̀wá gbẹ́mí lèlè àjà láwùká mi ṣe. Àjà Ìyábọ̀ lè, Ìyábọ̀ lè. Ìyábọ̀ pé Ìyábọ̀ pé ayọ̀dúró gbogbo bá dúró ìyàwó aṣáwó ìyàwó akérò ẹkùn ẹ̀rọ ìmọ̀ Ìyábọ̀ bí ìyàwó akérò ṣe kójó bẹ́ẹ̀ ni bọ́sẹ̀ bẹ́ẹ̀ lóhùn lọ́wọ́. Bẹ́ẹ̀ni mélòó bọ́sẹ̀ ń náwó, ìyẹn náà mú dàtú máa jó. Ọmọ ìyá mi Adébájú ló ṣe. Àwọn ilẹ̀ bọ́sẹ̀ bẹ̀rẹ̀ òjò káàrí bọ́sẹ̀ lójó mi. Ìjọ ìdá. Ó mọ̀ sí mélòó bọ́sẹ̀ wọ̀ náà mi lówó. Ó mọ̀ sí bọ́sẹ̀ bẹ̀rẹ̀ òjò ṣe. Àṣírí ẹ̀kọ́ ọmọ ẹ̀ òjò ló ṣe wí láíláí.
ọmọ ṣe bọ́sọ̀ bẹ̀rẹ̀ ọmọ dúpẹ́dúpẹ́ àbùkí lòlókun láti o bọ́sẹ̀ bẹ́ẹ̀lò. ó ṣe mọ̀mọ́ lámúdá. Bẹ́ẹ̀lò bọ́sẹ̀ tipẹ́tipẹ́ tó tún mọ́ mi lé tipẹ́tipẹ́ tó tún jẹ́ mi sí. Tipẹ́tipẹ́ tó tún mọ́ mi lé. Ọkùnrin bọ́sẹ̀ bẹ́ẹ̀lò. Ilẹ̀ bọ́sẹ̀ bẹ́ẹ̀lò mọ̀ dúpẹ́dúpẹ́. Ọmọ àṣàjọ máa jọ wá. Gbogbo àgbàdà ṣàjọ máa jọ wá. Olùdígbò ní ẹ̀yẹ lọ. Ẹni bá àrùn kò fẹ́ lọ́dọ̀ kò mọ̀ omi. Bàbá sọ títí ká ò bàtà òun àbò méjì wá ó gbọ́dọ̀ mú mi ní kòtò. Bàbá sọ títí ká ò bàtà àbò méjì wá ó gbọ́dọ̀ mú mi ní kòtò. Ìgbà dúró kogún ìyàwó máa lè mọ̀ràn. Mọ̀mọ́rú tí wọ́n ó dúpẹ́dúpẹ́. Mọ̀mọ́rú kù ní ayákẹ́rẹ́ ò. Ayákẹ́rẹ́ ò ń bẹ́ lọ́dọ̀ òbí ṣe. Èmi náà wọ́n mọ̀ ṣàfihàn. Mo ṣe ń sọ pé gbogbo ojú la máa dárò, gbogbo òdù la máa lù. Ìdílé pàtàkì yìí wá. Ìdílé pàtàkì yìí ń náwó. Ìdílé tó fẹ́ pàtàkì yìí yàtọ̀. Ẹ̀yin lẹ́ ń bẹ̀ wá. Ẹ̀jẹ̀ bọ̀ bẹ̀ wá. Ọmọ bí ẹgbẹ́ ní tó lọ́sẹ̀, àbùdí tó lọ́wọ́. Àbúrò tọ̀lọ̀ ọ̀la owó ọwọ́ òdìtọ̀wọ́. Àbúrò òdìtọ̀wọ́. Ìdìbò tó jẹ́ bàbá èèyàn náà ó. Ìdìbò yìí. Ìdìbò tó jẹ́ bàbá èèyàn tí wọ́n ní. Ìdìbò tí sí ọkọ̀ àti alájà kò ṣe ìdígbè bàbá yìí tó káàrí jẹ́ títí ní ọ̀rọ̀ sí tó gbé ìdígbè mi bàbá yìí ìdígbè mi ọkọ̀ àti jáde ní ọkọ̀ ìdígbè náà rẹ̀. Báwo ni
gbogbo Islam ìfẹ́gbẹ̀mí ìṣèkè àjà ńlá. Bágbẹ́lẹ́dẹ̀ ọ̀yẹ́ òṣìmọ́ káyọ̀dì bá rìn lókun. Àjàlá ọ̀yẹ́ òṣìmọ́ káyọ̀dì bá rìn lókun. Ọ̀rẹ́ tí mo pé mo kì í tó tán. Ìjọ òun bá dà ẹni ìgbàlẹ̀ àbájẹ lọ. Ìbágbẹ́lẹ́dẹ̀ wọ́n jẹjẹ ojú wọn lọ́dọ̀ àjàlá. Wọ́n jẹjẹ ojú ìtàkùn bájá àwọn ní ìtọ̀kẹ́ òun àjẹjẹ. Ìtàkùn bájá àwọn ní ìtọ̀kẹ́ òṣòló. Ìtàkùn bájá àwọn ní ìtọ̀kẹ́ òun àjẹjẹ. Ológun làjọ bí ó. Olókùnrin omi gbogbo ẹ̀fọ́ olókùnrin. Ìdíje ẹjọ́ ṣe bíríkì pẹ̀lú pẹ̀lú lẹ́nu. Ìwọ̀n pàdé pẹ̀lú ẹlẹ́nu ọjọ́ ìrọ̀gbà ẹni kan gbẹ́mọ̀ dání. Ìdíje ẹni bàtà yìí ní ìdíje. Ìdíje tí ń jẹ́ bàtà yìí ní ṣẹ́gun. Ìdíje ó mẹ́rin ẹ̀rọ ẹ̀rọ fọ́dúgbọ́ ẹ̀rọ ẹ̀rọ bá rẹ̀ fẹ́ ẹ̀rọ gbọ́dọ̀ tún ìdí àná. Gbogbo aláṣọ kò jẹ́ òdìdé bẹ́ẹ̀. Gbogbo aláṣọ kò jẹ́ òdìdé bẹ́ẹ̀ sọ. Ọmọ mọ́tẹ̀ ńlá o, Adékúnlé. Ọmọ mọ́tẹ̀ ńlá o, Adékúnlé. Ọmọ mọ́tẹ̀ ńlá o, Adékúnlé lọ́wọ́. Ìdígbè tó jẹ́ bàtà ìyẹn wá. Àwọn tèmi ló sọ pé ìlédè. Àwọn tèmi ló sọ pé ìlédè. Ìdígbè tó jẹ́ bàtà ìbí. Ìdígbè tó jẹ́ bàtà ìbí ọkọ̀ àṣìdá. Ọkọ̀ àṣìdá tó fọmọdé wa. Ẹlẹ́nu ọmọ sí dáàbò, alágbára sí dáàbò, ìdíje máa ta ilẹ̀ ẹ̀rọ. Ìdíje tó jẹ́ bàtà ilẹ̀ yáwọ̀ sí. Ìdíje tó jẹ́ bàtà ilẹ̀. Ìdíje bàtà ilẹ̀ náwó. Òjì gbóná lọ́nà ọmọ bàtà ilẹ̀. Ẹni bàtà ilẹ̀ ọkọ̀. Rashida, bàbá bá fi àwọn ọkọ̀ Rashida, ọkọ̀ Rashida. Bàbá bá fi àwọn ọkọ̀ Rashida, bàbá bá fi àwọn ọkọ̀ Rashida, ọkọ̀ Rashida. Àtàpàkọ́ ló máa ju èdè ọ̀kọ̀ọ̀kan, ìṣòro ló máa ju èdè.